mo ní gbogbo ẹni tó lọ sí gbèrú òkun, gbogbo ẹni tó lọ sí gbèrú ọ̀sà, gbogbo èèyàn tó lọ sí wọ̀nràn lóòtú fẹ́ nínú ojúmọ́ ti gbé mọ́ wáyé. Ẹ̀wọ̀n tí ẹ fẹsẹ̀ kan yẹ̀ pé alárọ̀ ọmọ ogun mọ́dẹ́dẹ́ o. Òní ọjọ́ rẹ̀ ọjọ́ karùn-ún oṣù kọkànlá ọdún 2020 òun lọ́dún rẹ̀ ló tún lẹ́kan sí. Happy birthday to you ọmọ olóríire. Mo níta ni mò ń pè rí Adékọ̀yà Adébọ́lá Akórèdé ọmọ Bọ́sẹ̀dé o. Òun ló sọjọ́ bí lónìí ẹ̀já rẹ̀ lé wọn. Adékọ̀yà o, Adébọ́lá o, Akórèdé o, ọmọ Bọ́sẹ̀dé o, ọmọ aládé atọ́bátẹ̀lẹ̀ kó tó jọba. Adékọ̀yà Adébọ́lá Akórèdé, mo ló kú oríire lónìí o. Máyọ̀wá ló ní kí n kì ọ́ rẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní Máyọ̀wá olólùfẹ́ rẹ, ẹni bí ọkàn rẹ òun ló fi sẹ́rán mi. Ẹni ẹbẹ́rẹ́ mi sẹ́la gbọ́dọ̀ bẹ̀rù àlebẹ̀rẹ̀ tá a máa jíṣẹ́ fún. Máyọ̀wá o, gbogbo ọ̀gọ̀m̀bọ̀ òun ló ní kí ọ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ó ní ìyẹ̀pẹ́ o, ẹ̀yin lẹ̀pẹ́ alárọ̀ ọmọ ògún mọ́jẹ̀dẹ́ káre, ẹ̀yin lọ́mọ máa jẹ́ kí máa jẹ̀nìyàn káre o. Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ ògún mọ́jẹ̀dẹ́ ọmọ máa jẹ́ kí máa jẹ̀nìyàn, ọmọ kúkú lọ́sàn ọmọ gígùn lóru lé bàbá tóbi yín lọ́mọ. Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ ògún mọ́jẹ̀dẹ́ nìyí o. Ìrẹ́ni ògún nìyí alálágbẹ̀dẹ ọmọ arúgbóbìnrin bí erí fọn fìmù lọ́nà tìrètìrè. Ẹ̀yin ló máa rẹ́ yá mọ̀mọ́ roko, ìgbà tá a roko tán ẹyẹ ti fò lọ. Ọmọ anísùnlé mọ̀mọ́ rọ́bẹ, ìgbà tá a rọ́bẹ tán ọbẹ̀ tá a rí lọ jọ́lù ń jọ́. Ẹ̀pẹ́ alárọ̀ o, gbogbo ẹ̀pẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ maládé nìyí o. Kẹ́rẹ́ pẹ̀lú àfíjù Jẹ̀bú tí fàyà rẹ̀ jágbe nà. Ẹ̀yin ni Jẹ̀bú ọmọ èrè ni wà, ọmọ arígbẹ́lábuwọ́ ní gbogbo Jẹ̀bú pátápátá. Ẹ̀yin ló máa dìyẹ gbà lókun omi lílí aró orókun aró rẹ̀ dìyẹ máa ní su mẹ́fà ní su Jẹ̀bú. Èjì jíjẹ èjì ń ta jẹ olóòsà tí wọ́n fi méjì tó kù tọ́jú alágẹmọ náà fi ń tẹ̀lé bàbá tó bí yín lọ́mọ. Adébọ́lá o, Adékọ̀yà o, Akórèdé ọmọ Bọ́sẹ̀dé o. Ìjẹ̀bú mọ́lá rẹ̀ nìyí o. Ẹ̀yin lọ́mọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀yọ̀ toró tí ń ṣe ni kò lè panijẹ lé bàbá tó bí yín lọ́mọ. Máa ní su mẹ́fà ní su Jẹ̀bú. Èjì jíjẹ èjì ń ta jẹ olóòsà tí wọ́n fi méjì tó kù tọ́jú alágẹmọ ni wọ́n fi ń ṣe lé bàbá tó bí yín lọ́mọ. Pẹ̀lẹ́ o, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún o. Ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ èèyàn kò mẹ́kú wọlé àṣàgbà ìbá ló mẹ́kú wọlé rẹ́mọ. Ọmọ wọlé gbé alárọ̀ o, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú ọmọ arígbẹ́lábuwọ́. Ẹ̀yin lẹ̀ náwó dọ́là owó, ẹ̀yin lẹ̀ náwó Sànbáyé o. Ìjẹ̀bú ọmọ olówó Sànbáyé. Kówó burúkú tó dé kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ òòsà jẹ́ndà bí onílé yìí náà fi sọ pé igbá Jẹ̀bú owó ni, àwo Jẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó ni, itọ́ Jẹ̀bú owó ni, ìgbẹ́ Jẹ̀bú owó ni, kékeré Jẹ̀bú owó ni, àgbà Jẹ̀bú owó ni, pupa Jẹ̀bú owó ni, dúdú Jẹ̀bú owó ni, lẹ́pà Jẹ̀bú owó ni, ọ̀rọ̀bọ̀ Jẹ̀bú owó ni, mọ̀nìkìgà Jẹ̀bú owó ni, kúkúrú Jẹ̀bú owó ni. Owó ní tán lọ́wọ́ ẹ̀. Mo lé àsọdúnmọ́dún lọ́wọ́ àsọdúnmọ́dún àsọdúnmọ́dún lọ́wọ́ àsọdúnmọ́dún àsìgbàdégbà lọ́wọ́ àsìgbàdégbà. Ẹ̀yin ló mọ nígbò ṣẹ́kẹ́tù tájẹ̀jì ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì tó bá wọnú rẹ̀ irú wọn ní bẹ́ndẹ́ni ẹ̀bọra. Ọmọ fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀, ọmọ aléwọ̀n jẹ́ pé ọmọ àgbẹ̀ lóló. Ẹ̀pẹ́ alárọ̀ o, ọmọ ogun mọ́jẹ̀dẹ́. Ìrètí ògún nìyí alálágbẹ̀dẹ ọmọ awúkọ́bìnrin bí erí fọn fìmù lọ́nà tirẹ̀. Méje nìyẹn méje ni ògún ògún alára ní jajálé bàbá tó bí yín lọ́mọ. Ògún àjẹrò wọn àjàgbò, ògún mọ́làmọ́là wọn àjọ ìkúrú funfun, ògún gbẹdọgbẹdọ wọn sì máa jó di ẹja, ògún gbẹnàgbẹnà wọn sì máa jó di egi, ògún làkọ wọn àjẹgbé, ògún onígbàjámọ̀ ní jẹun orí. Ojúmọ́ ni mo kọ́ máa lọ́gọ́ta mọ́ mu jẹran. Ẹ̀pẹ́ alárọ̀ o, ọmọ ògún mọ́jẹ̀dẹ́ o. Pẹ̀lẹ́ o, Adékọ̀yà o,
Adébọ́lá Akórèdé Okórèwọ̀lú ọmọ Abọ́sẹ̀dé ọkọ Máyọ̀wá okú oríire Máyọ̀wá lónìí kí ọpẹ tẹ́ḿbẹ́rún Èdùmàrè yóò jẹ́ òpẹ́ láyé ìgbẹ́mọ̀ tiẹ̀ ó mọlé òdò lámọ̀ tiẹ̀ lárẹ̀rẹ̀ bóyá ṣe mọ̀ tiẹ̀ láàjì mo ní lọ́tún ló mọ̀ yọ ọ̀tún ló ṣùgbà yọ ọ̀tún ló wúrà lọ́tún lámọ̀ yọ ọdọọdún làárọ̀ ọgbọ́ ọdọọdún làárọ̀ ọmọ òbí lórí àtẹ mo lọ́dọọdún làá sì máa rí ọ oníkú kékeré o bí kan bá mọ̀ tiẹ̀ tó mọlé tójò lámọ̀ tiẹ̀ lárẹ̀rẹ̀ tọ́yẹ̀sì mọ̀ tiẹ̀ láàjì lọ́tún ni wọ́n sì máa yọ ìgbà ayé ìkọjọ́ ìgbà ayé ìkọrùn ìgbà ayé oníkọ́ ìkọ́ kíkọ́ bálá ìkọ́ kíkọ́ mẹ́jọ tọ́mẹ́kù lẹ́lẹ́wu ìgbà ayé oníkọ́ àyún lọ lọ́wọ́ rí ó máa yẹnu àtẹ̀gbé lẹ́sẹ̀ rí ó sì máa tẹ̀nà. Akórèdé Adébọ́lá Adékọ̀yà ọmọ Abọ́sẹ̀dé Máyọ̀wá lórí mi ò lọ́wọ́lé o àdìpolówó Jésù tẹ́tọ̀ ọ̀rọ̀ bá bọ̀rọ̀ òun ló ní kì ọ́ ó ní wípé happy birthday.